Yes! I don't want peace. I want problems always. You know me. You know me. You know me. Ejera go farm is okay. Yes, ma. Yes, ma. Yes, ma. Okay, enough farm is only jarry. I got the jam. Ya odaju ni na bo le nse ba e je ki relax ni ba ti mo won yin ta mo da mi fun ra mi ri yin be se duro si bi be ni te se de sponsor sale se mi wa ni sa ni eni ki ma gbe yin lati ko ni o te be mi mo ah mi a ru bi uya ni mo ti e ti se ah pele o lo sanu Ọlọrun le jẹ ki girlfriend mi o fi ronu pa mi ronu re mu ro. Hey, araye oya so ti mo ti mo fe. O ti lo. E se ma o. Ma. Ti mo je pe ni wa ti ma yin pe. Seri girlfriend mi ye. Mo ti mo so fun bi mo se wa yi mi sa ba lo lo lowo yi. Ojojúmọ́ lè mọ sọ pé kí mò ń ṣe dáta kí mò ń ṣe dáta ìrírú ti girlfriend bá rí o. Girlfriend tó dáa ni. Girlfriend tó dáa. Kí mo mò ń ṣe dáta. Ṣé èmi fẹ́ rẹ̀ ni? Kò sí wa ẹ sá sáájú àwọn ọmọ mi pé kọ́ ló bless mi kọ́ ló dé ràn mí lọ́wọ́. Ẹ sọ bá fún mi. Ọlọ́run mo ràn yín lọ́wọ́. Ẹ mọ̀ rí ṣe. Ẹ mọ̀ rí ní ẹ mọ̀ rí. Àmì àmì ẹ ṣe. Thank you very much. Ẹ ṣe o. Ẹ sàdúà. Ẹ sàdúà. Ẹ sàdúà. A ní ẹ sàdúà.